Praise God. Orúkọ mi ni Evangelist Oni. Ọ̀rọ̀ mi sí ẹ̀yin ọba àti ìjòyè pẹ̀lú àwọn ọmọ onílẹ̀. Olúwa fi nǹkan hàn mí nípa ẹ̀yin ọmọ onílẹ̀ tẹ́ ń ta ilẹ̀ àti ọba àti ìjòyè. Mo lọ sínú àdúrà lọ́jọ́ mẹ́ta. Ọ̀rọ̀ ilẹ̀ ìlú Olúwa fi hàn mí. Nípa times ìgbà mi máa ń wà nígbà tí ẹ bá lọ sínú àdúrà. Ọ̀tọ̀ nìkan tí ẹ máa gbàdúrà fún, ọ̀tọ̀ ni tó Olúwa máa fi wọ̀nyí. Olúwa fi nǹkan hàn mí nípa ẹ̀yin ọmọ onílẹ̀. Ẹ̀yin ọmọ onílẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa ra ilẹ̀ lọ́wọ́ yín. Ẹlòmíì lè ra ilẹ̀ 100,000. Tó bá tó yá ilẹ̀ yẹn, tó bá tó bí 10 years, ó yẹ ní ẹ̀kọ́ tí ó kọ́ débi kan tí ó kọ́. Ẹ wá tún lọ gbé ẹlòmíì láti ra ilẹ̀ yẹn. Ẹ wá tà nítorí pé ilẹ̀ yẹn ti appreciate. Olúwa fi hàn mí nípa àwọn nǹkan tí nǹkan yẹn ń fà sínú ayé yín. Ẹ̀bi ẹ̀gún ilẹ̀. Ó dẹ̀ ń jẹ ayé yín, ó dẹ̀ ń jẹ ayé àwọn ọmọ yín. Ẹ gbọ́dọ̀ yí padà. Ẹ̀bi ẹ̀gún ilẹ̀ tí kò jẹ́ kí àwọn ọmọ yín kàn ṣe rere nínú ayé. Ẹ ń fojú kékeré wò ó. Nígbà tó lọ́ máa fi rìn ẹ̀wọ̀n mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kan ti wà tẹ́ ti ta ilẹ̀ wọn. Ẹlòmíì ti kú. Ṣùgbọ́n ẹ̀mí inú rẹ̀ ó ń gégùn fún yín láti inú sàárè. Ẹlòmíì wà kò tí ì kú. Ilẹ̀ tó san fún yín, owó fún yín, tẹ́ fi tọ́ àwọn ọmọ yín, tẹ́ fi bọ́ ìyàwó yín, tẹ́ fi rán àwọn ọmọ yín nílé ìwé. Ẹ gbà lọ́wọ́ ẹ̀, ẹ lọ ta fẹ́lòmíì. Ẹ̀bi ẹ̀gún ilẹ̀ yẹn ó ń jẹ ayé àwọn ọmọ yín, ó ń jẹ ayé yín lógún. Torí ẹ̀ tẹ́ bá rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ onílẹ̀ wọ̀nyí, àwọn ọmọ ọba, àwọn ìjòyè wọ̀nyí kò jẹ́ kí wọ́n ṣe inú ayé. Ẹ̀bi ẹ̀gún ilẹ̀ ó ń jẹ ayé wọn lógún. Olúwa bá ọmọ Ísírẹ́lì nípa ọ̀rọ̀ ilẹ̀ títà nínú ìwé Lẹ́fítíkù 25. Tẹ́ bá bẹ̀rẹ̀ láti 23 yẹn máa ká lọ sálẹ̀. Ẹ gbọ́ nǹkan tó Olúwa bá ọmọ Ísírẹ́lì sọ nípa ilẹ̀ títà. Mo bẹ̀ yín, ẹ̀yin ọmọ àwọn ọmọ onílẹ̀, ẹ̀yin ọmọ àwọn ìjòyè, àwọn ọba tó ń ṣe àwọn kan wọ̀nyí, ẹ lọ gbàdúrà dáadáa. Ẹ̀bi ẹ̀gún ilẹ̀ tí àwọn òbí ń fi jẹ ayé yín lógún. Àwọn ilẹ̀ onílẹ̀ tán ti tà, tán ti fi owó rẹ̀ fún yín lóúnjẹ, tán fi owó rẹ̀ raṣọ fún yín. Ó ti mú kí ẹ̀bi ẹ̀gún ilẹ̀ kó máa jẹ ayé yín lógún tí ò jẹ́ kẹ́ ṣe inú ayé. Mo sọ fún yín, ẹlòmíì wà nígbà tó ń ta ilẹ̀, á dẹ̀ sùn. Ẹ̀mí tó ń bẹ nínú rẹ̀ á dẹ̀ máa gégùn fún àwọn ọmọ onílẹ̀ yẹn. Àwọn dẹ̀ ń rò pé àwọn ń ta ilẹ̀ yẹn, wọ́n fowó ẹ̀ ṣe rere nínú ayé. Ó ń kọ́sẹ̀ ẹ̀bi ẹ̀gún ilẹ̀ sórí àwọn ọmọ yín, sórí yín. Ìran tó Olúwa fi wọ̀n mí nìyẹn lórí ẹ̀yin ọmọ onílẹ̀. Ọjọ́ kan mo lọ ṣe ìwàásù nínú abúlé kan ní Èkó níbẹ̀ ni. Wọ́n jẹ́ ibi tí àwọn ọmọ onílẹ̀ ń gbé. Nígbà tí mo ń ṣe ìwàásù, mo rí àwọn ọmọ kéékèèké, àwọn ọmọbìnrin, àánú wọn ń ṣe mí. Ẹlòmíì kò ju bí 13, 14, 15, 16. Wọ́n ti lóyún. Ọ̀pọ̀lọpọ̀ wọn mú gbó.
èmi gbọ́mọdá náà àwọn obìnrin ọkùnrin àwọn kéékèèké. ẹ̀bi ẹ̀gún ilẹ̀ yìí ló ń jẹ ayé wọn lógún. ẹ̀bi ẹ̀gún ilẹ̀ yìí ni. ẹ̀yin ọmọ wọ̀nyí ẹ lọ gbàdúrà dáadáa. gbogbo ẹ̀bi ẹ̀gún ilẹ̀ tí mo ń jẹ ìyà rẹ̀, Ọlọ́run gbà mí kúrò nínú rẹ̀. mú mi bọ́ kúrò nínú ẹ̀bi ẹ̀gún ilẹ̀ yìí. èyí tí àwọn bàbá mi ti fi fún mi lóúnjẹ, tí àwọn bàbá mi fi raṣọ fún mi. nígbà tí ẹ bá ta ilẹ̀ nílẹ̀, ẹ wá lọ pín owó ẹ̀ fún àwọn ẹbí, ẹ kó wàhálà bá wọn. tàbí ìwọ ẹ̀gbọ́n, torí pé àbúrò rẹ̀ kú lọ ta ilẹ̀ tó yẹ kó ọmọ ẹ̀ jogún, ó ti fa ẹ̀bi ẹ̀gún ilẹ̀ sórí ọmọ rẹ̀. tàbí ìwọ àbúrò lọ ta ilẹ̀ ẹ̀gbọ́n rẹ̀ nítorí pé ẹ̀gbọ́n rẹ̀ kú, ìtó yẹ káwọn ọmọ ẹ̀ jogún, ó tà á. ó ti fi rẹ̀ sí abẹ́ ìdè ẹ̀gún ilẹ̀. ẹ jọ̀ọ́, mẹ́sẹ̀gì ẹ sẹ́ndẹ̀ sí àwọn ọba ìjòyè àwọn ọmọ nílẹ̀ kan yí padà. wọ́n ronú wọn. nígbà tó lọ́wọ́ fi ràn wọ́n mi ẹ̀rù bà mí. ẹ̀ ń tẹ̀rù bọ́yá ẹ̀ta ilẹ̀ ẹgbà ẹ̀ lọ́wọ́ ẹ̀ rò pé ẹ ti yàn jẹ. ṣùgbọ́n ẹ̀mí tí ń bẹ nínú rẹ̀, wọ́n fi yín rí. wọ́n fi yín rí. ohun tó lè léwu ni kéèyàn sùn kó bá ẹ lójú oorun, kí ẹ máa fi ènìyàn rí. ní tó burú jáì ni. bí Olúwa ṣe fi ràn wọ́n mí nìyẹn. pọ̀lọpọ̀ náà àwọn tẹ́ ẹ dá lóró ilẹ̀, ẹlòmíín ń sùn kó lè ń fi yín rí lójú oorun, lójú àlá. òkú ẹlòmíín tó ti kú nítorí ilẹ̀ tẹ́ gbà lọ́wọ́ ẹ̀, ó ń gẹ́gùn fún yín. ẹ yí padà. ìwọ tó ń wò mí, tó ń gbọ́ mi yìí, mo bẹ̀ ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́. tó má ti ta ilẹ̀, tó jẹ́ pé ilẹ̀ onílẹ̀ tó wá pín owó dọ̀dọ̀ rẹ̀, má gbà lọ́wọ́ wọn. torí ẹ̀bi ẹ̀gún ilẹ̀ kó má jayé ẹ̀ lógún. má gbà á. má gbà á. bá jẹ́ pé ilẹ̀ tí kò jẹ́ ní òní, ẹ̀yin ọmọ nílẹ̀, ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè ni mo ń bá wí. ẹ̀yin ẹ̀gbọ́n tẹ́fẹ́ talẹ̀ àbúrò yẹn, yẹn àbúrò tẹ́fẹ́ talẹ̀ ẹ̀gbọ́n, má gbowó yẹn lọ́wọ́ wọn. kó má bàa jẹ ìyà ẹ̀bi ẹ̀gún ilẹ̀ tó lè kó ọ sí wàhálà. mo jíṣẹ́ fún yín o. ẹ sẹ́ndẹ̀ sí àwọn ọmọ nílẹ̀, sí àwọn ọba, fún àwọn ìjòyè. ẹ sẹ́ndẹ̀ sí wọn. àlàáfíà fún yín.